Baba, siku yule chini wale kukubali. Ah. Ino koizi koizi. Ii bela wati igiti wase. Ita nisodu. Ibi mpani. Ya basiku. Foko leba le. Ibi ikpagu doja le. Mafo. Ya baba, siku mpani. Ole mtoko mafo. Ouna le koja kpani. Woje mpe basiku jale. Ano basiku. Emine kani nsi jaunu le. Ho biri. Baba agati jo. Aku ba wa nkan ti jewa ti ba se pe ba ba siru ya laje tan eyin nkan wa da unje je ninu leyi e fun mo mi lo unje olodun lo ni ki ya ba siru obi mo gidi bi emi mami e kure oko mi kaabo be se pe mi na kan pe ti jeun o fi owo ba mi ninu gan inu mi baje gan ni mo se wa ro pe ki era sandini yi wa fun ati bread Basiru, ọmọ gidi ni o. E ju be lo lodo mi. Iya ni wura iye bi e. Iya o se fowo ra. Ah, mami, ti mo ba wo to su mesan te fi gbe mi sinu. Ti mo ba wo to do meta te fi pon mi dagba. Ti e ba ni ki n ge eri mi nitori mama mi. Ige bo ni fi emi mi le nitori mama mi, ife mi mi le. Ti n ba wa se leyi fun yin mami. So mo lomo ni o wa se fun yin. Eje lo le bayin mu abo ati pure water wa mami mo se le bayin gba abo ni le keji ati omi basiru ti e ba so lare baba gidigidi ni o fe fe bi pa mi ni mami leyi te ti ni mi yi oyo kan to lo nse mi lowo yin igba ni mi lodo elomi se sa te kokko je leyi na Ya basiru. Ta lo fun omo je to nje. Basiru omo lo ba kanu ni baba wa. Baba basiru. Emi mo ro nje fun won. Baba basiru be se fun ya basiru yi o da. Lata ro nu leyi, eyin ni kan le ti jeun. Ya basiru e jeun. Basiru, n gbo dada. Owu elepo wa leti mi. Owu elepo ba nbe leti yin. A beta ke yo danu. Ya basiru leyin ni kan le ti jeun ninu leyi. Won lawo e ti jeun. Won pe mi le ri phone ni mo fi lo ba won ro nje wa. Ya basiru won pa won fun basiru yi pe mi ti je emi wa fun o je se bi mi ati eno la n so yi pe ko si ga ta je eyan mo po je laye gbo ni ja mo pe mo leke ni mo ko la ni ojo ni mi ngu odun ni mami ba mi e dakun ta ni ki gbagbo ninu e mi jeji bayi iya e na ni o gbagbo se mi to re na lo bi ba ra bo era fun sandin ni wa ya basiru baba basiru o ma ri o sagba fo Ni kwa so wale o roju ole o mu o dere de Basiru ejo Mami te o ba ra la li je mo ki lo ku te yo je Aramu ni